Olúwa bọ́nà. Ọtí ń yọ̀jú o. Dúró ọtí fẹ́ máa yọ o. Ṣé mo ti fún ẹ l'opportunity láti máa wọ ọ̀dọ̀ wọn akáká nìkan òkòkò nìkan ni? Kí ló ṣe ń bí? Ebe iná lè dásà kàbí káwọ́ láńgbà tí mo rí ilẹ̀ kan pé ẹni kí mo bọ̀ wá bí kí wá sí hideout kí wá dúró ní kọ́wéètì. Wá wò gbogbo ohun tó ń sọ lórí fóònù kò yé mi. Kí ló ń wí ná? Ṣé dírẹ́bà tí ó gbé wọn kúrò níbi tí gbogbo ohun tí wọ́n á ní kan àṣẹ́mbù sí? Dírẹ́bà ò gbé kọ́ọ̀lù. Kò gbé kọ́ọ̀lù kẹ̀. Pẹ̀lú gbogbo fáìlìsì tí mo ti ń ṣe pẹ̀lú àwọn tọ́jọ́ wà ń bẹ̀ wọ́n láwọn ò tí ì múfù. Ẹyin tí mo sọ fún wọn nù. Wọn ò múfù kẹ̀. Ẹyin ìdí tí nígbà tí mo rí pé wọn ò múfù wọn kó lójú kan mo dé ní kí wọ́n bá yín pé kí n tó lùtàn pé wàhálà ti dé wọn ò kó níbi tí. Olúwa bọ́nà. Kí ló dé tẹ̀ ń forí ọ̀ka ọmú? Bí ìgbà téèyàn ń forí ejò ṣeré lélẹ́yìí. Ṣé bí mo ṣàlàyé fún ọ tẹ́lẹ̀? Ìpè kí oòrùn kó tó ràn gbogbo wọn ti gbọ́dọ̀ wọnú ọkàn kí wọ́n ti máa lọ kí jàǹbá ó tó ṣẹlẹ̀ sí wọn. Mo plan jàmbá àmọ́ wọn ti kú ní ibi tí ó yẹ kó ti kú ní jàmbá yẹn gangan ni mo wà á tà mọ́ ní etí rẹ̀ ní. Tí ẹ̀ dúró ná aṣọ wo ló wọ̀ yìí? Aṣọ pati náà ni. Aṣọ pati tó mú lọ wọ̀ yìí? Ṣe bí mo sọ fún yín pé àjọ gé náà ni tó yẹ kó ṣe gé sọ́rùn. Pẹ̀lẹ́ o ọmọ gé kí n gé onígèkúgè. Ẹsẹ̀ tàwọn ọ̀dà ní ẹ̀sìn ni wọ́n náà wọ́n yìí. Wo nǹkan ó sí ọ èṣù ní ṣológì ní yín tó ń dùbù ẹkùn orí ibú ni ó jẹ́ fájá yín tí bá ń bá kòkò jiran nú agbádá awífún ni kó tó dání àgbàjàkadì ni wo nǹkan ó ṣẹlẹ̀ o tó o bá ti mọ̀nà kí gbogbo wọn tètè kú omi tí wọ́n wà ń kóòrùn tó ràn wàhálà ó ṣẹlẹ̀ o gúdùgbẹ̀ ó jà o. Kí gúdùgbẹ̀ má bàa jà náà ni mo ṣe ní kí sáré wá gbáwájú before the gúdùgbẹ̀ ẹ̀yin ẹ bá mi block gúdùgbẹ̀ mi ò fẹ́ ká burú ṣe mí. What says the time? Gbogbo ìgbà tí mo sáré bọ̀ náà ó dà pé àárọ̀ la sì wà torí mo dìjú mi ò rí òrùn ò tí ì ràn. Ó sì ń dá tóun ò bá tí ì ràn ó sì ń dá torí mi ò tí ì jáde síta nílé ní ìyára. Kí ni? Kí ló ṣẹlẹ̀? This is after 3. Oh my God! 3 a.m. àbí 3 p.m. This is PM. PM! Wàhálà ti ṣẹlẹ̀ gbogbo PM pátá ni ó pè yín ẹ lórí. Tí gbogbo PM bá fi lè pélé mi lórí ariwo yáwóyá ni màmá gbọ́. Ikú rẹ̀ yanu. Bẹ́ẹ̀ ni mo. Ẹ má jẹ́ òjá o. I'm not ready to die o. Wọ́n kò lówó kú tọ́tọ́tọ́tọ́ mi ò lọ́bì Igwe ẹran làá ké wọlé. Igwe tí wọ́n kò ní ìbí níbi. Igwe ẹran làá ké wọlé. Àwọn oníkẹ́ mọ̀ kú o. Bẹ́ẹ̀ yẹn sàṣì mi. Àṣàṣì ọ̀rọ̀ mi bí. Bí ẹ̀rọ kúrò bí. Kọ́mọ kí àkàkọ́ kó lórí. I don't want to die. Mo yọ̀ fún ẹ. Ẹ mọ̀ tó yọ̀ mọ́. Tọ́ ọ bá fi lè kú ọ yà dìgbòlugi ni o.